Congratulations, my sister. Yorùbá nation ni. Ó ti dúró ẹ kú bọ̀rí. Ẹ lọ kà á ìwòsàn ọ̀fẹ́. Adélé ń bọ̀. I no fit speak this thing. You no fit. Egba, olówó lè ka Yorùbá kò mọ̀ ẹ́. You can't read Yorùbá, sorry. Ẹ jẹ́ káwọn náà kà. Egba, my sister. Ṣé bẹ́ẹ̀ ni lè ka Yorùbá? Egba. Ẹ ń bá lè ka Yorùbá. Kò sí wàhálà ẹni tó bá. Ṣé ẹ̀yin lè ka Yorùbá? Yorùbá nation ni. Free education. Yorùbá nation ti dúró. Adélé ń bọ̀. Mo serious man. Ọgbọ́n. Egba. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé a mọ̀ pé olúkálùkù sọ̀rọ̀ tí ni ṣùgbọ́n Ọlọ́run ti dìde. Àdúrà yín gbà. Àdúrà bíi amọ̀ gbà. Wọ́n ti stamp Yorùbá láti 2022. Mọ̀ wípé bí àwọn èèyàn wa ṣe ń dalẹ̀ láti tán jà dalẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni ó kú yọ. Ọlọ́run kú yọ. Ọlọ́run ti gbà wá náà. Tó Adélé nìsín la ṣe preparation yẹn. Ẹ má fi pẹ̀lú security. Tẹ́ bá ti gbọ́ pé Adélé gbé kẹ́ mú jójó kẹ́ kóra yín ní group kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lù. Ó jẹ́ local government yìí ni. Kẹ́ bọ́ tàkó Olúwa ó ṣe o. A kúrò lóko ẹ̀rú pátá. Yorùbá nation. Fún wọn pépà. Yorùbá nation. Àwọn Yorùbá ló wà ń bí ẹkùn fún wọn. Ẹ máa pín. Mo ń bọ̀ wá bá wọn. Ọmọ Nàìjíríà kọ́ lélẹ́yìí o, ilẹ̀ Yorùbá ló fẹ́ dá dúró o. Afẹ́ àlùmọ́ọ́nì wa yẹn náà lọ kó fún ọjà lẹ̀ o gẹ́. Yorùbá nation. Ilẹ̀ Yorùbá fẹ́ dá, ó ti dá dúró láti 2022. Àwọn àjọ àgbáyé wọ́n ti stamp ẹ̀ fún wa. Wọ́n ti stamp ẹ̀. Gbogbo àwọn gómìnà rẹ̀ lè ti sáyìn o. Wọ́n ti fún wọn ní ìwé sọ́ọ́bù mọ́lẹ́rú ẹ̀ o. Wọ́n fẹ́ kẹ́ ẹ rí o. Adé ti dájú. Rédíò, wọ́n ní rédíò gbọ́dọ̀ ṣe kẹ́ ẹ́. Ẹ mọ̀ wípé tí rédíò bá sọ̀rọ̀ ẹ̀ lè.
jáde. Ìjọba Adélé ń bọ̀. Ìjọba interim government. Àwọn Adélé ń bọ̀. Interim government Yorùbá.